ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí o àkókò àkókò ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí o ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí o àkókò àkókò ẹ̀wọ̀n mo nílẹ̀ òbí o. ó yá èrò ẹ jẹ́ ká lọ kọ́mọ lọ́jọ́ bí o ó dilé aláàjì Adésínà Ìdòwú Lásìsì jókì máa ń gbọ́ bí mo ṣe wí ò jàre ọmọ lọ́jọ́ bí o mo bọ́ dúpẹ́ mo bọ́ yọ ṣẹ̀ṣẹ̀ fẹ́lẹ́dùmarè ọba tó dá ọ sí Lásìsì o ó gbó ó tọ́ ó dàgbà ó tágbà ṣe ó níhun àgbà ní nílé ayé kò sí bó ṣe lè wù ó pẹ́ nílé ayé tó Olódùmarè ọba kò ní jẹ́ kó mọ sáré ọmọ ó ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí ẹni ẹlẹ́ni ò sí nígbà ṣe rẹ ṣe odídẹrẹ́ o ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà agbére pàdé olókun máma gbére pàdé olókun mọ́ agbére pàdé ọlọ́sà bóyá máma gbére pàdé ọlọ́sà mọ́ o tètè o tètè yára wá máa gbére pàdé Alhaji Adésínà Ìdòwú ọmọ Lásìsì ó jàre ọba rèsì o wọ́n pè ọ́ bí ológun ẹrú o wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà ó jàre wọ́n pè ọ́ bí ẹlẹ́gbàá gbèjì obìnrin ọba rèsì ó sọdún ọdún èyí ó ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú baálé ọ̀rọ̀ ni ó jàre ọkùnrin pàtàkì láwùjọ kárí ni ká pọ́n nílé ká sì sọ yàyà ẹni ọba lókè ló fi rán ọ ọba rèsì o nígbà tí wọ́n bí ọ sílé ayé o àkúkú pé ọ lólówó ó délé ayé tán ó tẹpá mọ́ṣẹ́ ló wá dé tó fi dọ́là àpèpọ́n hàn níṣẹ́ ṣebí jẹ́jẹ́ ni bàbá Nusira bàbá Aisha o bàbá Síkírátù rìn ó jàre tipátipá tegun làwọn ọ̀tá rẹ̀ rìn bàbá Ọbásanlá o ọkùnrin jẹ́jẹ́ oníwà tútù dàdàbà irú àyà tó fẹ́ ló yẹ ká máa pè lólóríire ọdọọdún làárọ̀ rógbò ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún ló máa bẹ ọ̀bẹ ní bẹ́sù ìran àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀ ní. Alhaji Adésínà o àbùdí tolókun àbùdí tọlọ́sà tọ́lá Elédùmarè ọba orísun ayọ̀rẹ́ ò ní gbẹ iyọ̀ kì í tẹ́ láwùjọ ọbẹ̀ o lọ́lá Elédùmarè ò ní tẹ́ kò sẹ́ni tó foyín sẹ́nu tó rojú ò ní kàrí kò sí tọ́lá wáìdù lókè wọ́n kì ọ́ délé bàbá rẹ o ẹ̀yin lọ́mọ àkókò nílẹ̀ òbí ọmọ arógbósoge ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ onígbòrò àjòjì ò gbọdọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòrò nílé bàbá tó bí yín adẹni ẹbọra ni ìwọ lọmọ olóyìí fẹ̀fẹ̀bù rẹ̀ òyìnbó wọlé rú omukọtọmọ ìrẹ́ lọ́mọ àgbà òyì dájì ọmọ òrìṣà òkè jẹ́ kí n dàbí onílé yìí bẹ́ẹ̀ wo yìí ó ṣe onílé yìí ṣe ọmọ wa ọmọ ẹkùn ọmọ àkókò mọ̀jà opó mọ́ni burúkú orí ọmọ onírùmọ̀lẹ̀ àṣekúlábẹ́ ẹ̀yin tún lọ́mọ onírùmọ̀lẹ̀ àforesore táyé lolú mama Esther ló pè mí bá mi àpàrà tó ní kí n wá kí ọ lọ́jọ́ òbí tá a yọ sílé ayé òjàre happy birthday to you ọmọ àkókò kàríya ọmọ àkókò kàríya kàríya o ọmọ àkókò kàríya ọba rèsì kàríya ọmọ àkókò kàríya kàríya o ọmọ àkókò kàríya.